Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ kojú mọ́ ọwọ́ ẹ̀yìn ẹ̀yàn mi. Ṣe rí ìlera lọ̀rọ̀. Ní gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, a lówó ni, à ń ṣiṣẹ́ kan ni, à ń ṣèkejì ni. A ní láti máa mójútó ara wa gidi gan. Ṣe dẹ̀ rí àwọn oògùn tá a máa ń rà, abẹ́rẹ́ lóríṣiríṣi. Gbogbo ẹ̀ ó máa ń pẹ́ndì àìsàn lóríṣiríṣi ni. Torí pé a ti pa àwọn oríṣiríṣi nǹkan táwọn bàbá wa, àwọn kan tán fi ń ṣarinrin nígbà yẹn, tára wọn fi ń jí pépé tégungun wọn fi ń le, a ti pa gbogbo àwọn nǹkan yẹn tì. This is my first time of posting this. Mo kọ́kọ́ fẹ́ kí gbogbo wa jẹ́ àǹfààní eléyìí. Kinní kan tí mo mú wálé ni kidney tó máa ń pọ́ǹpù ẹ̀jẹ̀ sí everybody lára. Wọ́n kọ́ fẹ́ mú wá pé ká kọ́kọ́ tọ́jú ẹ̀. Ṣe rí ẹni tó bá da ewé ìfinrin mọ̀, táwọn olóyìnbó ń pè ní scent leaf, ká lọ wá ewé ìfinrin táwọn olóyìnbó ń pè ní scent leaf, ká wá fọ ewé ìfinrin yẹn nù, ká ṣàn án nù dáadáa, ká gbé pot kan kaná, ká wá kó ewé yẹn síbẹ̀ kó pọ̀ díẹ̀, ká bomi si, ká sè é kó jiná dáadáa. Tá a bá ti sè é tó jiná, ká gbe kalẹ̀ tó bá ti tutù. Àwa tá a bá ní freezer, a lè sè é kó pọ̀, ká yọ, ká wá ibi kiragúlìsì ńlá, ká rọ́ síbẹ̀, ká máa mu ìlàjì cup láàárọ̀, àbí kó sáà ti jẹ́ ojúmọ́, ká máa mu half a cup lójúmọ́, ká máa mu. So tá a bá ti ń take half a cup in a day, gbogbo àwọn poison, stone tó bá wà níbi kidney wa, ó máa ma fọ̀ dànù ni. Gbogbo tó bá ti jẹ mọ́ any harmful thing tó bá ti wà ní kidney, ó máa ma fọ̀. Torí gbogbo nǹkan tá a bá ń ṣe, gbogbo ìlera other thing tá a bá ń ṣe, tí kidney tó ń pump ẹ̀jẹ̀ tó bá ti ní problem, kò lè support ẹ̀. So ẹ jẹ́ ká kọ́kọ́ lọ dán yẹn wò. So for more information, follow Pleasant House Interior and Exterior Design page for more.